àwọn Nollywood Yorùbá àtọkùnrin àtobìnrin wọ́n kóra wọn jọ lónìí tó jẹ́ 8 January 2026 láti ṣe àdúrà fún gbajúgbajà òṣèré èyí tó dolóògbé níbi ọjọ́ bíi mélòó kan báyìí, ìyẹn actress Allwell Ademola. Wọ́n sì kóra wọn jọ láti ṣe àdúrà fún, tí wọ́n sì pe pásítọ̀ Ọládélé Genesis láti wá ṣe àkóso àdúrà náà. Ẹ̀yin tèmi, níbi àdúrà yìí láti rí pásítọ̀ Ọládélé Genesis èyí tí wọ́n ń ṣàdúrà fún àwọn òṣèré yìí wípé kí wọ́n wà ní ìrẹ́pọ̀, wípé kí wọ́n fẹ́ràn ara wọn. Ẹ̀yin tèmi, ó mọ̀ ṣe o, Allwell Ademola ó mọ̀ ti lọ náà nù. Ibẹ̀ náà láti rí Kúnlé Afod. Níbi àdúrà yìí, pásítọ̀ Genesis Ọládélé wọ́n ṣe ìwàásù, bẹ́ẹ̀ ni wọ́n bá gbogbo àwọn òṣèré yìí, wọ́n bá wọn sọ̀rọ̀. Wọ́n ní gbogbo nǹkan ló nígbà. Wọ́n nígbà oúnjẹ wà, wọ́n ní ìgbà ìfẹ́ràn wà, ìgbà ìkórìíra wà. Wọ́n ṣàlàyé fún wọn, wọ́n ní kí wọ́n nífẹ̀ẹ́ ara wọn nínú gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀síwájú. Wọ́n ní ọjọ́ àkọ́kọ́ èyí tí àwọn pàdé Allwell Ademola, wọ́n ní níjẹni. Wọ́n ní wọ́n sì kúnlẹ̀, wọ́n kí àwọn dì mọ́ra wọn. Wọ́n ní ó ṣe ni láàánú wípé àwọn ò mọ̀ wípé ìgbà ìkẹyìn èyí tí àwọn ò rí wọn nù. Ẹ̀yin tèmi, ó mọ̀ ṣe o. Actress Allwell Ademola wọ́n ti lọ náà nù o. Wọ́n ti dágbére fáyé bí eré. Àwọn èèyàn ti ń gbàgbé wọn. Àdúrà òun lẹ rí tí wọ́n ń ṣe fún wọn yìí. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ níbi àdúrà yìí. Ìgbà àìsàn, ìgbà ebi, ìgbà oúnjẹ, ìgbà ọ̀fọ̀, ìgbà ọ̀wọ́n, ìgbà ọ̀rẹ́, ìgbà ọ̀tá. Gbogbo nǹkan ló ní ìgbà. Ìyẹn ni mo ṣe máa advice àwọn èèyàn pé tó bá ní ìgbà lo ìgbà ìlànà. Ọjọ́ tí mo pàdé ní ọkùnrin kí ni ibi oúnjẹ láti pàdé. Mo lọ ra oúnjẹ fún ọmọ. Àwọn náà lè kí ní adé ọ̀gá ara wa. Mi mọ̀ pé lọ sí máa rí wọn lásìkò ìgbà kan nìyẹn. Are you paying attention now? Now, Bible ti mú àkàrí open sọ́nà mẹ́ta. Number 1, peace and trust. When you understand this, wait for God's timing. It's all part of His plan. Ọ̀pọ̀lọpọ̀ kan kúkú sára sí nítorí àlè dúró ní ìgbà tiwa. Number 2, àlè farada ìgbà tígbà yẹn dé. Ojoojúmọ́ kọ́ ló máa rẹ́rìn. Ojoojúmọ́ kọ́ ló máa sunkún. No permanent champion. That's why when you are a champion, maintain your stardom and let it be the type of impact. Àwọn kan ti ń ṣiṣẹ́ ìkẹyìn tó ṣe. Àwọn kan dẹ̀ tún ṣe máa ṣe gbàtẹ́ máa ṣe. Kí ló dé ta máa ń gbé ìrònú sọ́kàn nígbà tí nǹkan wà lọ bó ṣe yẹ kó lọ? Bóyá lẹ̀ ọ̀sán àbẹ̀ dáadáa. Àwọn kan wà wọ́n lórí ọkọ. Àwọn kan wà wọ́n lórí aya. Àwọn kan wà wọ́n lórí ọkọ, wọn lórí aya, wọn lórí òkú. Èyí tó bá níbẹ̀ tó bá wọ́ọ̀kì wọn. Ìṣe bẹ́ẹ̀ ni. Má torí kó lọ́kọ̀ kó para ẹ̀. Tó bá para ẹ̀ ara ẹ̀ ṣayẹ lọ. Tó bá ti torí kóbìnrin kan break àṣẹ tí wọn náà break down kó bá yẹ ṣòfò nìyẹn. Kàkà kó break down ó yẹ kó break down sí. Orí tẹ̀lé kan bá kó láyé ẹ̀ kòrólà lọ. That means in everything we do, we have time and season. Gbogbo nǹkan ló ní ìgbà tí ẹ̀rọ lákòókò tiẹ̀. Ìgbà ẹ̀kún, ìgbà ẹ̀rín, ìgbà ìkórìíra, ìgbà ìfẹ́ràn, ìgbà kó wà lọ́wọ́ èèyàn, ìgbà kó má sòwò, ìgbà àlàáfíà, ìgbà àìsàn, ìgbà ebi, ìgbà oúnjẹ, ìgbà ọ̀fọ̀, ìgbà ọ̀wọ́n, ìgbà ọ̀rẹ́, ìgbà ọ̀tá. Gbogbo nǹkan ló ní ìgbà. Ìyẹn ni mo ṣe máa advice àwọn èèyàn pé tó bá ní ìgbà lo ìgbà ìdàdà. Ọjọ́ tí mo pàdé ní ọkùnrin kí mi ibi oúnjẹ láti pàdé. Mo lọ ra oúnjẹ fọ́mọ. Àwọn náà lè kí mi adé ọ̀gá ara wa. Mi mọ̀ pé ọjọ́ tí máa rí wọn last year. Ìgbà kan nìyẹn. Are you paying attention now? Now, Bible ti mú àkàrí open sọ́nà mẹ́ta. Number 1, peace and trust.
When you understand this way. Àbẹ́ẹ̀rí báyìí ó ti tán náà nù ó ti parí. Kí ló wà nílé ayé ìgan àmú ohunkóhun wá a sì ní mú ohunkóhun lọ. Ẹ wo ikú lòpin ohun gbogbo. Bá a lówó bá a lówó ikú lòpin ohun gbogbo, bá a kọ́lé bá a kọ́, bá a ní mọ́tò bá a ní, ikú lòpin ohun gbogbo. Àbẹ́ẹ̀rí. Ó ti tán náà nù ọ̀wẹ̀ Àdémọ́lá ó ti lọ. Bẹ́ẹ̀ ni ẹ wo gbogbo àwọn tí wọ́n kóra wọn jọ yìí náà lọ́jọ́ kan náà nígbà tó bá pẹ́ tásìkò bá ti tó oníkálukú ó padà lọ náà ni. Àwọn tá à ń sọ̀rọ̀ yìí náà nígbà tó bá pẹ́ tí ọlọ́jọ́ bá ti dé ẹ wo gbogbo wa náà lá padà lọ, gbogbo wa lá jẹ gbèsè ikú, gbogbo wa lá padà lọ. Ìdí nìyí gbogbo ohun tá a bá ń ṣe nílé ayé ẹ jẹ́ ká máa wò ó, gbogbo ìwà tá a bá ń wò ẹ jẹ́ ká máa wò ó, ẹ jẹ́ ká máa gbé ìgbésí ayé wa bí ẹni tí a ní jí mọ́ lọ́la bẹ́ẹ̀ ni bí ẹni tí ò ní dọ̀la. Ẹ̀yin tèmi ilé ayé yìí kò sí nǹkan kan níbẹ̀, ẹ jẹ́ ká rọra ṣe, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Ire o.